Ẹ káàbọ̀ sí orí ètò òwe àti ìtumọ̀. Orúkọ tèmi ò yípadà, Adéníkẹ́ Ọmọba. A tún máa sọ òwe mẹ́ta mẹ́ta àti ìtumọ̀ rẹ̀ délẹ̀délẹ̀. Ẹ máa bá a kálọ. Òwe kìíní lórí ètò tòní òun ni: ebi ń pa mí, ọlọ́ṣẹ ń kiri, tinú là ń fọ̀ ká tó fọ̀ tòde. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́ tí ebi bá ń pa yín, tẹ́ bá rí ọmọ ọlọ́ṣẹ tó ń kiri, ṣé ọṣẹ lẹ máa kọ́kọ́ jẹ ni? Ṣé ẹ kọ́kọ́ pé ọmọ ọlọ́ṣẹ wá jẹ́ ń ti ẹ̀jọ́ṣẹ náà? Rárá. Ká wá sọ wípé à ń fọ tinú, ìtumọ̀ ká fọ tinú ni wípé ká jẹun ká yó sí ikùn wa dáadáa, òun ni ká fọ tinú. Ká fọ tòde òun ni ká fọ ara, káwẹ ara wa kó mọ́. Tébi bá ń pa yín tọ́mọ ọlọ́ṣẹ bá ń kiri, ṣé ẹ máa ṣẹ́wọ́ sí pé ọmọ ọlọ́ṣẹ wá ń bí mo fẹ́ jẹ ọṣẹ? Rárá. Ohun tẹ́ ẹ kọ́kọ́ ṣe ni pé ẹ kọ́kọ́ wá oúnjẹ tẹ́ máa jẹ sínú yín. Tẹ́ bá ti wá jẹun, tẹ́ bá ti wá yó, ẹ wá lè sọ pé ọmọ ọlọ́ṣẹ wá ń bí o, mo fẹ́ ra ọṣẹ, mo fẹ́ fọ ti ara tí ṣe tòde. Ṣóyé, òun la fi ń sọ wípé ebi ń pa mí, ọlọ́ṣẹ ń kiri, tinú là ń fọ̀ ká tó fọ̀ tòde. Òwe kejì lórí abala ètò tòní òun ni: ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi ń mọ́. Bẹ́ẹ̀ ni, ká fi ọwọ́ wẹwọ́, ká fi tọ̀tún wẹ tòsì, òun ni ọwọ́ fi ń mọ́. Ṣé mọ̀ wípé tí bá kàn fọwọ́ mi báyìí, tí máa ń ṣe báyìí, kò ṣeé ṣe kí ọwọ́ yìí kó mọ́, nítorí pé ìgbà míì mo ní láti fọ gbogbo bí, mo ní láti fọ gbogbo bí. Ohun tó wá ń túmọ̀ sí ni wípé nígbà mìíràn a nílò ìrànlọ́wọ́, a nílò láti parapọ̀, láti ṣe ara wa ní òṣùṣù ọwọ̀, láti ṣe ara wa ní ọ̀kan, bóyá nínú ìdílé ni, bóyá níbi iṣẹ́ ni o, bóyá níbi òwò wa ni o. A ní láti ní ìmọ̀ kan ká ṣe kí ni, kí a lè kí ìdàgbàsókè kó lè bá wa. Òun ló fi sọ pé kí a fọ ọwọ́ wẹwọ́ báyìí, òun ni ọwọ́ fi ń mọ́. Òwe kẹta lórí abala ètò tòní òun náà ni: igi súnmọ́ igi lọ̀bọ fi ń fò. Tá bá wò ní tòótọ́, ọ̀bọ ò níṣẹ́ méjì ju kí wọ́n fò lọ. Wọn ò níṣẹ́ méjì ju kí wọ́n fò lọ. Kí wá ló lè jẹ́ kí ọ̀bọ máa fò lóòrèkóòrè, kí inú wọn máa dùn kó máa fò? Òun ni tí igi bá súnmọ́ igi, tí igi bá jìnnà sí igi, àti fò láti orí igi yìí lọ sí igi mìíràn ó máa le jọjọ. Ṣùgbọ́n tí igi bá wà níbí, tèmi tó wà lẹ́gbẹ̀ẹ́, tèmi tó wà lẹ́gbẹ̀ẹ́, àti fò fún ọ̀bọ ó máa ṣe kí ni, ó máa rọrùn fún un. Torí bó ṣe ń bẹ́ kúrò lórí igi bí, lá máa rékété sórí igi mìíràn, lá máa rékété sórí igi mìíràn. Òun ló sọ pé igi súnmọ́ igi lọ̀bọ fi ń fò. Tá bá wá wo òwe ní ìjìnlẹ̀, má gbàgbé pé òwe ní ìjìnlẹ̀ ìtumọ̀. Tá bá wò ní ìtumọ̀ ìjìnlẹ̀, ó túmọ̀ sí wípé nígbà míì nínú ayé ẹ̀dá, tí ẹ̀dá bá rí àwọn ohun tí ó máa jẹ́ kí ayé ẹ̀ rọrùn, àti gbélé ayé ó máa ṣe kí ni, àti gbélé ayé ó máa dùn, àti gbélé ayé ó máa rọrùn fún ènìyàn. Bẹ́ẹ̀ ni, òun ló fi sọ wípé igi súnmọ́ igi ńkọ́, òun ni ọ̀bọ fi ń fò. Ní jù báyìí lọ ní orí ètò tòní lórí òwe àti ìtumọ̀. Ẹ jọ̀wọ́ ẹ bá tẹ subscribe button, kí ẹ sì bá like fídíò yìí, kí ẹ sì bá tẹ àtẹ̀jíṣẹ́ yín sí ìsàlẹ̀.